Our Heavenly Father, we bless your name. We extol your holy name. We magnify you because you are the Lord. You are the King of kings. You are the Lord of lords. We give you all the glory because your name is excellent in all the earth. Your glory is higher than the heavens. Father, Lord, be exalted in Jesus' name. We thank you because your kingdom is an everlasting kingdom. Your dominion is an everlasting dominion. Your kingdom is indestructible. Father, Lord, be exalted in Jesus' name. Today, O Lord, we want to see you in the revelation of your word. Father, reveal yourself to us in Jesus' name. Transform lives in the mighty name of Jesus Christ and prepare us for your coming. In Jesus' name we have prayed. A tún fi àkókò yìí ké gbogbo àwa ọmọ Ọlọ́run, àwa tó jẹ́ onírètí ìpadà wá Kristi, a sì kí wa kó ìmúrasílẹ̀ àti ìfojúsọ́nà fún ìpadà wá Olúwa wa èyí tó súnmọ́ etílé. Bákan náà ni a dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fi fún wa tó mú kí iṣẹ́ kó máa tẹ̀síwájú. Gbogbo ògo ni fún orúkọ rẹ̀. Lónìí à ń tẹ̀síwájú nínú àwọn ẹ̀kọ́ tí ó rọ̀ mọ́ ti ìjọba Ọlọ́run, èyí tí a pè ní àwọn ìṣẹ̀lẹ̀ ìgbà ìkẹyìn. Ẹ̀kọ́ nípa ìjọba Ọlọ́run tó ń bọ̀ wá. Ẹnìkan béèrè ìbéèrè lọ́wọ́ mi, ó tẹ́sì mẹ́sẹ̀gì sí mi, ó wí pé ṣé ìwàásù ìjọba Ọlọ́run nìkan ni àwa ń wàásù rẹ̀ ni, pé ó yẹ ká máa wàásù gbogbo Bíbélì. Òtítọ́ ni gbogbo Bíbélì ó jẹ́ ìwé tí a mí sí, tí a sì gbọ́dọ̀ kéde rẹ̀, tá a gbọ́dọ̀ wàásù rẹ̀ fún àwọn ènìyàn. Òtítọ́ ni ẹnìyẹn sọ, bí ó lè jẹ́ pé nínú ọ̀rọ̀ Ọlọ́run kò sí ẹ̀kọ́ kan nínú Bíbélì nípa oore ọ̀fẹ́ Ọlọ́run tí a kò lè wàásù rẹ̀ tàbí ṣe ìdánilẹ́kọ̀ọ́ lé lórí. À ń tẹnumọ́ ẹ̀kọ́ nípa ìjọba Ọlọ́run. Èrèdí tá a fi ń tẹnumọ́ eléyìí gbọ̀ngbọ̀ngbọ̀n òun náà ni pé mo kíyèsí pé ó dàbí ẹni pé Sátánì ó ti mú ìrètí ìpadà wá Kristi kúrò ní ọkàn àwọn ènìyàn. Àwọn èèyàn ti gbàgbé nípa ti ìjọba Ọlọ́run. Ohun tó sì fà á tá a fi ń tẹnumọ́ àwọn ẹ̀kọ́ nípa ìjọba Ọlọ́run jùlọ òun náà ni pé ìwàásù ìrere ìjọba Ọlọ́run ó ní àkọ́kọ́ nínú gbogbo ìwàásù. Ó sì jẹ́ ẹ̀kọ́ tó ṣe pàtàkì jùlọ tí gbogbo ọmọ Ọlọ́run gbọ́dọ̀ mọ̀ nípa rẹ̀, tó yẹ kí gbogbo ìjọ Ọlọ́run kí ó mọ̀ nípa rẹ̀. Ó sì jẹ́ iṣẹ́ ìránṣẹ́ kan tó ní agbára tí Jésù fi rán ìjọ ìṣáájú, tí ó wà fún ìjọ tí òní yìí náà, tí a sì gbọ́dọ̀ kéde rẹ̀ títí dé òpin ayé. A fẹ́ máa wò nínú ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Màá fẹ́ ká máa fi ọkàn bá wa lọ bá a ṣe wò nínú Bíbélì, ká lè mọ̀ wípé ìwàásù rere ìjọba Ọlọ́run òun náà ní àkọ́kọ́ nínú gbogbo ìwàásù. Èrè kí ni ó jẹ́ fún ènìyàn tó jèrè gbogbo ayé tí ó sì sọ ẹ̀mí rẹ̀ nù? Paul sọ wípé nínú ìwé Kólósì orí 3 ẹsẹ̀ 7, ó ní máa ṣe àfẹ́rí àwọn nǹkan tí ń bẹ lókè níbi tí Jésù gbé wà, tí ó jókòó ní ọwọ́ ọ̀tún Ọlọ́run. Ẹ máa ronú àwọn nǹkan tí ń bẹ lókè, kìí sì ṣe ohun tí ń bẹ ní ayé. Jésù lọ wípé níbi tí èṣúra ènìyàn bá gbé wà, níbẹ̀ ni ọkàn rẹ̀ yóò máa fà sí. Ìwàásù rere ìjọba Ọlọ́run ó jẹ́ ìwàásù tí Jòhánù wàásù rẹ̀ nígbà tó wà láyé. Jésù lọ wàásù rẹ̀, àwọn àpọ́sítélì kéde rẹ̀. Ìwàásù kan ṣoṣo tí Jòhánù wàásù rẹ̀, Jòhánù onítẹ̀bọmi, nígbà tí ó wà ní ayé, òun náà ni ìrere ìjọba Ọlọ́run. Nínú ìwé Mátíù orí 3 láti ẹsẹ̀ 1 dé 7, ó ní Jòhánù wàásù wípé ẹ ronúpìwàdà nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀.
ìgbà tí Jésù máa bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ tó máa bẹ̀rẹ̀ sí ní wàásù nínú ìwé Mátíù orí kẹrin yẹn ẹsẹ̀ ìkẹtàdínlógún ó ní ìgbà náà Jésù bẹ̀rẹ̀ sí ní wàásù wípé ẹ ronúpìwàdà nítorí ìjọba ọ̀run ó kò sí dẹ̀dẹ̀. Mátíù orí kẹrin yẹn náà ní ẹsẹ̀ ìkẹtàdínlógún Matthew chapter 4 verse 23 to 24 ó ní Jésù ń rìn ní ẹkùn Gálílì ó sì ń kọ́ni ní sinagogu wọn ó ń wàásù ìrere ìjọba Ọlọ́run. Matthew orí kẹfà ẹsẹ̀ ìkẹtàléníọgbọ̀n Jésù wípé ẹ tètè máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, gbogbo nǹkan wọ̀nyí láò sì fi kó fún yín, gbogbo nǹkan wọ̀nyí láò fi kó fún yín. Ẹ tètè máa wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀. Ìyẹn ní ìrere ìjọba Ọlọ́run òun ni àkọ́kọ́ nínú ìwàásù rere tó sì jẹ́ ojúlówó, tó jẹ́ iṣẹ́ kan gbòógì tí Jésù fi rẹ́ ìjọ ìṣáájú, tó wà fún ìjọ tí ò ní, tí a gbọ́dọ̀ kéde rẹ̀ títí dé òpin ayé. Ìwé Mátíù orí kẹsàn-án verse 35 Bíbélì wípé Jésù ṣe rìn ní àwọn ìlú ńlá àti ìletò, ó ń kọ́ni ní sinagogu wọn, ó ń wàásù ìrere ìjọba Ọlọ́run. Ìwàásù ìrere ìjọba Ọlọ́run ó ká Jésù lára débi pé ó ya orí ìwé kan sí ọ̀tọ̀ nínú Bíbélì. Mátíù orí kẹtàlá láti ẹsẹ̀ ìkíní dé ìparí, Jésù olónìkan ṣoṣo ló ń sọ̀rọ̀ ní gbogbo orí yìí. Ó dẹ̀ dá lórí ẹ̀kọ́ nípa ìjọba Ọlọ́run. Níbẹ̀ ló ti pa àwọn òwe nípa ìjọba Ọlọ́run. Gbogbo orí ìwé yẹn Matthew chapter 13 ó dá lórí ẹ̀kọ́ nípa ìjọba Ọlọ́run. Matthew chapter 24 verse 14 Matthew orí kẹrìnléníogún ẹsẹ̀ kẹrìnlá Jésù la wípé a ó wàásù ìrere ìjọba yìí ní gbogbo ayé láti ṣe ẹ̀rí fún gbogbo orílẹ̀-èdè, nígbà náà ni òpin yóò dé. Kò sí ohun tó ní ìbẹ̀rẹ̀ tí kì í ní òpin. Òpin ń bọ̀ wá, ṣùgbọ́n kí òpin ó tó dé, ìwàásù ìrere ìjọba Ọlọ́run ó gbọ́dọ̀ kárí gbogbo ayé. Ní Mátíù orí kẹwàá ní láti ẹsẹ̀ ìkíní dé ìkẹjọ, níbẹ̀ ni Jésù ti yan àwọn ọmọ ẹ̀yìn 12. Nígbà tí ó yàn wọ́n, Jésù fi iṣẹ́ lé wọn lọ́wọ́, ó dẹ̀ rán wọn jáde. Ó pa á láṣẹ fún wọn wípé bí ẹ ti ṣe ń lọ, ẹ máa wàásù wípé ìjọba ọ̀run ó kù sí dẹ̀dẹ̀. Ohun tí mo rán yín láti lọ máa wàásù nìyẹn o. Jésù fi lé wọn lọ́wọ́ àwọn àpọ́stélì pé bí ẹ ṣe ń lọ, ẹ máa wàásù pé ìjọba ọ̀run ó kù sí dẹ̀dẹ̀. Sátánì kò fẹ́ káwọn èèyàn dé ìjọba Ọlọ́run. Ó mú ìrètí ìjọba ọ̀run, ìpadàbọ̀ Kristi lẹ́ẹ̀kejì, ó mú kúrò náà kọ àwọn ènìyàn. Àwọn èèyàn ti gbàgbé nípa ti ìjọba Ọlọ́run. Bẹ́ẹ̀ dẹ̀ sì ni ó ní àkọ́kọ́ nínú gbogbo ìwàásù rere tí a gbọ́dọ̀ kéde rẹ̀ kí ó di mímọ̀ fún gbogbo ènìyàn títí dé òpin ayé. A wàásù rere ìjọba yìí ní gbogbo ayé láti ṣe ẹ̀rí fún gbogbo orílẹ̀-èdè. Nígbà náà ni òpin yóò dé. Ìgbà tí Jésù parí iṣẹ́ lórí ilẹ̀ ayé níbí, tó kú lórí àgbélébùú, àsìkò rẹ̀, Jésù ń lọ sí ìsàlẹ̀ ilẹ̀. Ó lo ọ̀sán mẹ́ta òru mẹ́ta ní ìsàlẹ̀, ó sì jíǹde ní ọjọ́ kẹta. Lẹ́yìn àjíǹde Jésù yìí, ó wà lórí ilẹ̀ ayé níbí fún 40 ọjọ́ pẹ̀lú àwọn ọmọlẹ́yìn rẹ̀ kí ó tó gòkè lọ sí ọ̀run. Ní àárín 40 ọjọ́ yìí, lẹ́yìn àjíǹde Jésù tó fi wà pẹ̀lú àwọn ọmọlẹ́yìn rẹ̀, ìwàásù kan ṣoṣo tí Jésù ń wàásù rẹ̀ lẹ́yìn àjíǹde, òun náà ni ìjọba Ọlọ́run. Iṣẹ́ àpọ́stélì orí kìíní ẹsẹ̀ 3 ó ní Jésù ẹni tí a rí lé àárín wọn fún 40 ọjọ́ tí ó sọ nípa ohun tí ṣe ti ìjọba Ọlọ́run. Ìwàásù ìjọba ọ̀run yìí
ní Jésù ń wàásù rẹ̀ fún 40 ọjọ́ lẹ́yìn àjíǹde rẹ̀ tètè àfi gbà á lọ sí òkè ọ̀run ní orí òkè Ólífì. bó ṣe kọ́ wọn ní ẹ̀kọ́ nípa ìjọba Ọlọ́run, àwọn ọmọ ẹ̀yìn ń jókòó, wọ́n ń gbọ́ ọ̀rọ̀ ní ẹnu Jésù. lójijì ẹsẹ̀ Jésù méjèèjì kúrò ní ilẹ̀, a sì ń gbà á lọ sókè. Jésù ń lọ, ó gòkè lọ sí ọ̀run. bó ṣe ń lọ yìí, àwọn ọmọ ẹ̀yìn tẹjú mọ́ ojú ọ̀run, wọ́n wò ó bó ṣe ń lọ. àwọn ọkùnrin méjì aláṣọ àlà tí ó dúró fún àwọn áńgẹ́lì, ó sì yọ sí wọn wípé, ẹ̀yin ará Gálílì, èéṣe tí ẹ̀yin fi ń wojú ọ̀run? Jésù náà yìí tí a gbà sókè ọ̀run lọ́wọ́ yín yóò padà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀yin ti rí i tó ń lọ sí ọ̀run. báyìí ni a gba Jésù lọ sókè ọ̀run kúrò ní orí ilẹ̀ ayé, ó wọ inú àwọsánmọ̀. láti ìgbà náà ló ti jókòó ṣe ọwọ́ ọ̀tún Ọlọ́run bàbá rẹ̀ ní ọ̀run lọ́hùn. lẹ́yìn ìgòkè lọ sí ọ̀run Jésù Olúwa yìí, àwọn ọmọ ẹ̀yìn lọ sí yàrá òkè ní Jerusalem. wọ́n wà níbẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbàdúrà tètè di ọjọ́ Pentecost tí wọ́n fi gba ìrìbọmi ti ẹ̀mí mímọ́. lẹ́yìn ìgbà tí wọ́n gba ìrìbọmi ẹ̀mí mímọ́ yìí, àwọn ọmọ ẹ̀yìn tú kákéré, wọ́n bẹ̀rẹ̀ sí ní wàásù ní ibi gbogbo. ó tẹ àwọn àpọ́sẹ̀lẹ̀ wàásù rẹ̀ lẹ́yìn ìgòkè lọ sí ọ̀run Jésù. òun náà ní ìwàásù ìrere ìjọba Ọlọ́run. ìwàásù ìrere ìjọba Ọlọ́run yìí ó la Bíbélì já. tí a bá wo orí tó parí Bíbélì, ìwé Ìfihàn orí 22 ẹsẹ̀ 2 tó parí rẹ̀, ní orí 22 ẹsẹ̀ 20 ni ó wí pé, ẹni tó jẹ́rìí kan wọ̀nyí wípé, kéyèsé èmi ń bọ̀ kánkán, àmín máa bọ̀ Jésù Olúwa. báyìí ni Bíbélì parí, orí ọ̀fẹ́ ló sì tẹ̀lé. ìwàásù ìrere ìjọba Ọlọ́run òun ni àkọ́kọ́ nínú ìwàásù. òun la fi kéde rẹ̀. ó jẹ́ iṣẹ́ kan gbòógì tí a fi lé ìjọ ìṣáájú ní ọwọ́, tí a rán wọn láti máa wàásù. Sátánì ó ti wà lẹ́nu iṣẹ́ nínú ayé lónìí. ohun tí èṣù ń ṣe náà ni pé ó mú kí àwọn èèyàn gbàgbé ohun tí èṣù ti ìjọba Ọlọ́run. ó sì fi ọkàn àwọn èèyàn balẹ̀ sínú ayé yìí. ó mú kí àwọn èèyàn wà nínú òkùnkùn nípa ohun tó bọ̀ wá ṣẹlẹ̀ ní ìgbà ìkẹyìn. ìwàásù ìrere ìjọba Ọlọ́run òun ni àkọ́kọ́ nínú gbogbo ìwàásù. ẹ gbọ́ mi, tí èèyàn bá wàásù Bíbélì láti Genesis dé Ìfihàn, tó bá ti mú ìwàásù ìrere ìjọba Ọlọ́run kúrò nínú rẹ̀, tí ò bá kéde ìrere ìjọba ọ̀run, gbogbo tó sọ kò nítumọ̀. ìyẹn ni pé àwọn ènìyàn wọn ò ní yẹ fún ìjọba Ọlọ́run. ebete èṣù rẹ̀ nìyẹn bá gbé wà, níbẹ̀ ni ọkàn rẹ̀ yóò máa fọ̀ sí. ìrèké ni ó jẹ́ fún ènìyàn tó jèrè gbogbo ayé tí ó sì sọ ẹ̀mí rẹ̀ nù. bó jẹ́ ti ayé yé ni Jésù wípé okòólé ayé, ó ní okòólé ayé, irúgbìn rere ni àwọn ọmọ ìjọba Ọlọ́run. èpò sílẹ̀ àwọn ọmọ ẹni búburú ni, ọ̀tá tó fún ọ ní èṣù. ìgbẹ̀yìn ayé ni ìkórè, àwọn áńgẹ́lì sì ní olùkórè. nítorí náà, gẹ́gẹ́ bá ti máa kó èpò jọ tí a máa fi iná sun wọ́n, bẹ́ẹ̀ ni yóò rèé ní ìgbẹ̀yìn ayé yìí. torí ọmọ èèyàn yóò rí àwọn áńgẹ́lì rẹ̀, wọ́n ó sì kó gbogbo tó mú ní kọsẹ̀ ní ìjọba rẹ̀ kúrò. àti àwọn tó ń dá ẹ̀ṣẹ̀ yóò sọ wọ́n sínú iná ìléru. níbẹ̀ ni a kó ìpayín kékeré yóò gbé wà. ní ìgbà náà ni àwọn olódodo yóò máa ràn gẹ́gẹ́ bí oòrùn ní ìjọba bàbá ọmọ ẹni tó bá ní etí láti fi gbọ́ kí ó gbọ́. à á kéde ìrere ìjọba ọ̀run torí pé ó jẹ́ àkọ́kọ́ nínú ìwàásù ìrere. mo sọ wá pé nípa orí ọ̀fẹ́ Ọlọ́run nínú Bíbélì láti Genesis dé Ìfihàn, kò sí ẹ̀kọ́ kan tí a ò lè ṣe ìdánilẹ́kọ̀ọ́ lé lórí tàbí tí a ò lè wàásù rẹ̀. à ń tẹnu mọ́ ìkéde ìrere ìjọba Ọlọ́run nítorí pé ó jẹ́ àkọ́kọ́ nínú ìwàásù ìrere, àti pé Sátánì ó mú kí àwọn èèyàn gbàgbé nípa ti ìjọba Ọlọ́run. mo gbà ní àdúrà pé orí ọ̀fẹ́ láti mú kí ìrètí èyí kó padà sọjí náà kan wá, ó lọ yóò gbé sínú ayé wa lórúkọ Jésù. mo kí wa pé a kú ìmúrasílẹ̀ fún ìpadàwá rẹ̀. Jésù ń bọ̀ láìpẹ́. ní ìgbà tó bá dé, àti ìwọ àti èmi òun la kó kà wá yẹ ní ìjọba rẹ̀.
ní orúkọ Jésù Kristi Olúwa wa. Christ's second coming gospel of the kingdom is introducing a special program for all Christian churches and ministries without denominational bias. The chief purpose of the ministry is to alert millions to the fact that our Lord Jesus Christ is coming soon, and in preparedness for his second coming, we are conducting teaching revival on end-time events from the rapture to the new heaven and the new earth, such as resurrection, fatal life, judgment, rapture, judgment seat of Christ, marriage supper of the Lamb, events in heaven after the rapture, the great tribulation, Armageddon, Christ's second coming, binding of Satan for 1,000 years, millennial reign of Christ, the second resurrection, great white throne judgment, the solution of the heaven and the earth by fire, and the fate of sinners, heaven the destiny of the redeemed, eternal perfect state, new heaven, new earth, and new Jerusalem. This program is for all Christian church leaders, pastors, evangelists, teachers, church workers, every believer in Christ who wants the deeper biblical truth and the knowledge of the end time event and of the whole book of Revelation. We are also available to conduct ministers and church workers conference, seminars, workshops, lectures, retreats for churches and ministries on end time events. For questions and answers or invitation to deliver these messages in your churches, contact the preacher of Christ's second coming and end time events, Evangelist I.O. Olorunlogbo, on this number 080-61-61-62-63, 080-67-61-62-63. Remain rapturable till the coming of our Lord Jesus Christ. Jesus Christ is coming soon.